nǹkan tí ẹ̀sẹ̀ ti ní. Nísìnyí ẹwà máa jó lọ pẹ̀lú ayọ̀. Ìwọ̀n nílé ẹyẹ wọ́n àtẹ̀fọ́ láti mẹ́ṣà. Ẹ̀ẹ́dùn nífẹ̀ẹ́, ẹ̀ẹ́dùn nígbà. Ẹ̀tún kúrò níbàdàn, ẹ̀kọ́ ká sí ìlú ọ̀rọ̀. Ẹ wá rí ẹwà fẹ́kẹ̀ náà sọ̀rọ̀ lórí. Ẹ̀wọ̀n tó dúró níbi tí wọ́n ti rí ẹyọ ọ̀gbọ̀n nítorí pé àbí méjì lè dé nínú ọ̀rọ̀. Àwọn méjì ní kẹ́ẹ̀dọ́ méjì lè dì. Kẹ́ẹ̀bá èmi sọ fún yín bí mo fẹ́ sọ̀rọ̀ yìí ìwé lọ́kọ̀ máa rẹ̀ nípa sọ̀rọ̀ pé ó kọ̀ máa àtọwọ́ bí méjì mẹ́fà ẹlẹ́ẹ̀mẹ́fà àwọn ni mo ṣe bá mi nípa mi. Ìyẹn gbọ́ kéré. Ìyẹn gbọ́ kéré. Mẹ́ta mẹ́ta la fẹ́. Ọ̀nà ló ṣàpẹẹrẹ pé